gbóhùn kí ẹ gbóhùn Àbíkẹ́. Alájà Àbíkẹ́ ti sọjọ́ òbí lò ní pópó ọdún. Màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé. Màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé o. Kẹ́nikẹ́ni kẹ́nikẹ́ni má fi ìṣẹ̀gbọ́n màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé. Tọ́lá ni màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé o. Kẹ́nikẹ́ni kẹ́nikẹ́ni má fi ìṣẹ̀gbọ́n màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé. Àbíkẹ́ o ẹ ṣé mo dúpẹ́ o. Alájà Tọ́lá Àbíkẹ́ òkú ọdún òkú yèdú àṣẹ ìsàmọ́dún. A ní bọ́ọ̀dún bá dùn pé erégun máwọ̀ tuntun wálé ayé ọdọọdún làrórógbò. Ọdọọdún là ń ra Àwùsá Alájà Àbíkẹ́. Ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ orí kójó mọ́ ọbẹ̀ nígbà gbogbo. Ọ̀nà bọ́dún bá dùn tútù làbálẹ̀ olúwẹ̀rí. Ntọ́lá tó sọdún ọdún èyí ó bá wọn ṣẹ́tẹ̀mí nínú ọlá nínú owó nínú ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Alájà Tọ́lá Àbíkẹ́ àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́. Mo ní gbogbo ohun tó dára bíi wúrà nínú ayé rẹ̀ ò ní dòòbù lọ́lá àwọn bàbá tó sọ lọ́kọ̀ rẹ̀ wá ilé ayé. Àmì bí Adépọ̀jù ló pàládùn kẹjáǹdà sórí ọgọ́. Ó ní bá mi kí ẹ̀gbọ́n mi dàda àpọ́nbẹ́pọ̀ rẹ̀ òrékèlẹ́wà obìnrin ojú rẹ̀ bẹ́ẹ̀ o. Ìyá mi ń Tọ́lá Àbíkẹ́ mo kí ẹgbẹ̀jọ mẹ́bí wọ́n ló ń sọjọ́ òbí lónìí ló gbé mi débi. Ó wá dílé Àgùnbẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Tọ́lá ìkírun Àgùnbẹ́ ní sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ onílẹ̀ òbí. Ọmọ onílẹ̀ Àkọ́lá nìyí o ọmọ onígbà àtàrẹ. Àgùnbẹ́rù èdèrè ìwọ̀fà ní bàbá yìí ó gbọ́dọ̀ di ó tó ń pòrò. Ìpínlẹ̀ Àgùnbẹ́ ní gbàgbà lórí ọmọ Sújìnà amúbọ̀pọ̀ òwò sẹ́rẹ̀rẹ̀ gbìnlẹ̀ nísàlẹ̀ ọ̀sẹ̀. Wọ́n lágùnbẹ́ olódò mo nírọ́ ní bàbá ń pa ta ló lọ sẹ́rẹ̀rẹ̀ ta ló láfàró ta ló lò ní ti kó nílé bàbá tó bí wọn lọ́mọ. Omi táyà bá pọn lábò mú. Tẹ́nigbọ́lá nìyí ọmọ olóbì forúso tògúnràlú ọmọ àgúnyán tó kó bọ̀ wá bó sà. Tẹ́nigbọ́lá ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ akin ló lọ́rùn o. Ọmọ òfodófodó bàbá yín fòdòfodò ó fò yàrá ó fò kànga akin ló nílé akin ló lóògùn òsè gẹ́gẹ́ ní bàbá àgbàlagbà. Ibi akírun sí là ń pè ní kírun nílé bàbá tó bí ọlọ́mọ Tọ́lá Àbíkẹ́. Ibi àtìrún sí là ń pè lákìrún nílé bàbá rẹ̀ gangan. Ibi ìkíbárùn sí là ń pè ní kírun nílé Àgùnbẹ́ ọmọlẹ̀ òbí Tẹ́nigbọ́lá nìyí. Nílé Àgùnbẹ́ ọmọlẹ̀ òbí Tẹ́nigbọ́lá nìyí ọmọ olóbì forúso. Àbíkẹ́ o àpáta ńlá ló gbalẹ̀ lóde kírun nílé bàbá tó bí ọlọ́mọ nílé Àgùnbẹ́ ọmọlẹ̀ òbí tóògùnrà ló ọmọ onírin ńlọsìn. Tẹ́nigbọ́lá ọmọ àgúnyán poro ní mo yẹ mo sùlẹ̀lẹ̀ mo gbayì lókìtì ẹ̀fọ̀n. Tọ́lá o ọmọ akin ọ̀run Ọ̀yọ́ nílé àwọn bàbá yín Ọ̀yọ́ nílé àwọn bàbá yín Ọ̀yọ́ létí wà bẹ́ẹ̀dọ́ Tọ́lá o ọmọ Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀là ajíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ kì í ṣe bí bàbẹ́ nìkan ọ̀kan ọmọ akin lọ́rùn Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀là. Alájà Àbíkẹ́ àṣẹ ìsàmọ́dún ìgbà ọdún kan ìgbà mẹ́rìndínlógún ọdún kan lájẹ́. Mo ló ní báwọn wálé ayé wá báwọn náà ń jà wàràwàrà ó báwọn sọdún dùnú lónìí ìyá òkú ní báwọn tán náà wò sàré ọmọ ìgbà mẹ́rìndínlógún kó máa jọdún kọ̀ọ̀kan kó máa jọdún kan fún wọn. Wọ́n ní bọ́dún bá dùn á kì í sa ìmọ̀ràn mọ̀bì lórí àtẹ ọdún orógbó kojú ògbó páká. Mo ní kó gbó bí àwọn àgbà kan ó gbó títí ó fọ́ owó fi sòndé lọ́rùn owó yàn títí òwú dókínì nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Àgùnbẹ́ nìyàn ọmọlẹ̀ òbí. Alájà Tọ́lá Àbíkẹ́ mẹ́bàbúrò rẹ ló ní mọ́ kí ẹ gọ̀jọ̀gọ̀jọ̀ ó ní kó pẹ́ láyé kọrin gèsè Adépọ̀jù Adékúnlé ni mo ń pè rí yẹn. Ìyá dákúnjẹ́ mọ̀fẹ́ ìrẹ̀lẹ̀ àwọn ètò bí mi lọ́mọ. Mo ní bó o bá mọ̀ mi sọ gbóhùn lẹ́nu mi ni bó o bá mọ̀ sàṣọ òjìyọ lọ́bẹ̀ bó o bá mọ̀ aládùúgbò kẹjáǹdà sọ mọ̀ gbọ́n tí mo ń wí.
alájà Tọ́lá bí kẹ́ o ìgbà ọdún ọdún kan. màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé. màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé o. kẹ́nikẹ́ni kẹ́nikẹ́ni má fi ìṣẹ̀gbọ́n màyà pẹ́ ẹ̀gbọ́n mi lé. Tọ́lá